Okay. Shoji. Níbi ọlọ́kadà yẹn ni o. Níbi àwọn ọlọ́kadà nísàlẹ̀ yẹn. Ibi títì tó sí bí. Àwọn ọmọ yìí tí ń wá wọn kí o. Orí wọn pàtàkì lédè ní agbé wá. Ok, ẹ wá wọn kiri. Ṣé o ní pẹpẹ súpù lé ọtí yẹn náà ni? Àwọn ọlọ́tí yẹn ló ní. Wọ́n ní. Mo gbé tí bàbá ìlú wà ń bẹ ẹ bá ní ọgbà. Orí wọn pàtàkì ló ní gbé wá. So I want to go and deliver this ẹ̀kọ. Manuela, ṣé wàá tún lọ? Dúró sílé. Manuela, go back now. Go back. Dúró sílé. Go back now. Mo ń bọ̀, owó tí mo fẹ́ dà. Go and buy some. Ó yẹ something. lọ fi ra kan, Philip, mo ń bọ̀. Mo ń bọ̀. Let's see. Careful. Àwọn ní kí n gbélé wa. Láti bá mi gbẹ́kọ̀ọ́ àwọn ti gbé ẹ̀fẹ̀ ti ọ̀dọ̀ wa. Okay.
That's right. Láti gba ibi ìbàyí kan sọ. Ok, ọ̀nà wà bí báyìí. Ọ̀nà wà ní mọ̀rọ́jú ọ̀nà bẹ̀. Ẹ ṣe o. Ok. Huh? Sọ pé ẹ máa gbẹ́kọ̀ọ́ wa. Mo lọ bá dání náà kọ́ ti gbẹ́kọ̀ọ́. Ó ní kò mọ orúkọ yín tó èmi sọ pé ìyá fún ọkùnrin náà ó lóun ọ̀mọ orúkọ yín. Ẹ ti dé? Yes, so we are back now. I want to rest. Yes. Thank you for watching. Bye bye. Mwah.